Mọ́rọ̀gbọ̀ ni o. Ẹ̀yin tẹ̀ bá mọ mọ́rọ̀gbọ̀. Mọ́rọ̀gbọ̀ ni. Ẹ̀yin tẹ̀ bá mọ̀ mí, ẹ̀kan tèmi kúkú yí padà. Ọmọ Ìbàràpá ni. Ní Facebook, ní TikTok, ọmọ Ìbàràpá lè kọ mi. Ewé mọ́rọ̀gbọ̀ ni àwọn fi ránṣẹ́ sí mi láti Olúwa ni. Mo mọ mọ́rọ̀gbọ̀. Ṣé ẹ ti rí? Mo ti mú mọ́rọ̀gbọ̀ mi. Mo ti wọ́n kúrò ní igi. Mo wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Bí mọ́rọ̀gbọ̀ ṣe máa ń rìn ní. Fẹ́yìn tẹ̀ bá mọ̀, eléyìí ṣe wédú o. Mọ́rọ̀gbọ̀ làwọn máa ń pè ní Ìbàràpá. Kí láǹfààní mọ́rọ̀gbọ̀ tá a fi rú tó dá sí? Ẹ̀wúrú ẹ̀yin náà, ẹ̀wúrú eléwé. Irú wa lẹ ti lè rí. Àbí Ìbàràpá. Eléyìí yàtọ̀ sí irú oníyèpẹ̀. Irú pẹ̀tẹ̀ tó ẹ̀rí bó ṣe mẹ́ tẹ́kítẹ́kí. Irú gidi ni. Irú tó dùn sí mọ́rọ̀gbọ̀ ni. Ẹ̀yin náà ẹ wo. Ìbàràpá lẹ ti lè rí. Kò sí bí ẹ ti lè rí. Yàtọ̀ sí Ìbàràpá. Pẹ̀lẹ́gùsì ẹ̀yin náà ẹ wo ẹ̀gúsí bó ṣe dúró rí. Mọ́rọ̀gbọ̀ tí ò ṣẹ́gùsí. Kò sí mọ́rọ̀gbọ̀ ò ṣe. Gbogbo omi tó bá pẹ́ kaná o. Obìnrin dùn apẹ́. Bẹ́ẹ̀ ni. Òmu kẹ́hún. Kẹ́hún ni. Bí ẹ bá fẹ́ ṣe tí ẹ lè dà gbogbo kẹ́hún tẹ bá nílé sí. Ẹ sì lè má fi sí ara. Ṣùgbọ́n kẹ́hún tèmi lè mi fi sí. Ẹni tèmi rí pé ó lè dán ni mo fi sí. Mo mú ọmọ orí òfìdè òfìwé jàmùjàmù. Kò pẹ́ omi ó jàmùjàmù. Mo mú mọ́rọ̀gbọ̀ mi, mo sì gé sí méjì méjì. Mo sì jẹ́ gbé sí méjì méjì ni pé mo ní ìjàbẹ́. Kí wá láǹfààní ìjàbẹ́ tí mo ní? Kìíní lè gé, kìíní lè lo ìjàbẹ́ mi. Mo mú mọ́rọ̀gbọ̀, mo dà sí orí iná. Ṣé ẹ ti rí? Mo rò pọ̀, mo dà sí orí iná. Látọ̀ rò pọ̀, mo dà sí orí iná. Ẹ bá da mọ́rọ̀gbọ̀ sí orí iná, ẹ dákun ẹ má bò ó mọ́ o. Ẹ má fọmọ orí bò ó, ọmọ àrùpa náà o. Mo bó mi o sínú abọ́. Mo mú ìjàbẹ́ mi jáde. Mo ṣe ìjàbẹ́ mi. Mo ṣẹ́. Àwọn ìjàbẹ́ mi, àmì máa ń lá yẹn ní. Àwọn mi sì máa ń tọ́ rún. Ìyájẹ́ àṣẹ dáadáa. Ìmọ́tótó èrò ọ̀gá. Ẹ ti rí? Mo ti ṣe mọ́rọ̀gbọ̀. Mo ti ṣe ìjàbẹ́ mi. Mo ti ṣe ìfẹ́. Ẹ ti rí? Mo ṣe omi mi kúkú dẹ̀ tí ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìjàbẹ́ tá a fi kú mọ́rọ̀gbọ̀ wa ni. Tọ́ padà síbi mọ́rọ̀gbọ̀ mi. Ẹ ti rí? Ìtì ń wó jàmùjàmù. Ẹ ti rí? Ìtì ń sọ kùtù wọ̀wọ̀. Ìbàràpá nìkan lẹ ti lè rí obìnrin tí ó ṣe mọ́rọ̀gbọ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ tí ó sì ṣe dáadáa. A máa ń lo ìlàsà náà, a máa fi ṣe mọ́rọ̀gbọ̀. Bẹ́ẹ̀ ni. A sì tún máa ń lo ata àjọ̀ṣẹ̀ tàbí odò dúdú. A máa fi ṣe mọ́rọ̀gbọ̀. Tá bá tẹ̀ wá láta àjọ̀ṣẹ̀ tàbí odò dúdú, ike mọ́rọ̀gbọ̀ ni wọ́n máa já lálá. Ilé kẹrin, wọ́n ti máa gbóòórùn mọ́rọ̀gbọ̀. Bẹ́ẹ̀ ni. Irú àtẹ̀gúsí, mo fẹ́ ro méjèèjì papọ̀. Màá fi sínú mọ́rọ̀gbọ̀ mi. A máa ń lo àlùbọ́sà. La máa fi ń kojú ọlọ tá bá ti lọ ẹ̀gúsí. Ṣùgbọ́n ẹ mọ̀ pé Ìbàràpá kọ́ lè mi wà. So Ìbàràpá á fi kojú ọlọ, á fi ṣe dáadáa. Lẹ́yìn yóò dúró, yóò di kéńdé sójú kan. Ṣé ẹ ti rí? Nígbà tí ń sọ kùtù wọ̀wọ̀. Tó bá ti ṣe tán, mo mú ìjàbẹ́. A mú ìjàbẹ́, a fi jà. Ṣé ẹ ti rí? Ìbàràpá ò kéré o. Eléyìí ṣe wédú o. Mọ́rọ̀gbọ̀ ni. Fẹ́yìn tẹ̀ mọ̀ yàtọ̀ láàrin mọ́rọ̀gbọ̀ àti ewédú. Ká má dé ìnà pẹ́nu. Ṣé ẹ ti rí? Ìtì ń sọ kùtù wọ̀wọ̀ lérí iná. Ṣé ẹ ti rí? A máa ń lo dáná àti ti ṣákí tàbí kòkó. La máa fi ń ṣe mọ́rọ̀gbọ̀. Ì máa ń dúró re. Ṣé ẹ ti rí? Mo sì jábẹ́, mo sì dẹ̀gúsí sí orí iná àti irú mi. Ṣé ẹ ti rí? Kédé tẹ̀ wá ṣẹ́wó fún ilé. Ẹ bá dẹ̀gúsí ṣẹ̀ṣẹ̀kẹsẹ̀ kọ́ lẹ́ ti ṣíbí bọ̀ lẹ́ máa rò ó. Ẹ fi lára balẹ̀. Ẹ jẹ́ ó sọ kùtù wọ̀wọ̀. Ẹ jẹ́ kó ó sórí ẹ̀. Yóò wò mọ́rọ̀gbọ̀ ni mo jẹ́rìí ẹ̀. Yóò wò. Ṣé ẹ ti rí? Ẹ̀gúsí tí mo dà sí orí iná. Ṣé ẹ ti rí bí ṣe ń wò? Orí ẹ̀ mo dà sí. Ṣé ẹ ti rí? Pé yóò wò bòrò. Ẹ jẹ́ ó jiná ẹ tó fi ti ṣíbí yín bọ̀ o. Ṣé ẹ ti rí? Ẹ jẹ́ ó jiná ẹ tó ti ṣíbí yín bọ̀. Ẹ má nà ọmọ Ìbàràpá lọ sọ pé ẹ jẹ́ ó jiná ẹ tó ti ṣíbí yín bọ̀. Ṣé ẹ ti rí? Wípé ó ti ń wó lé eré ẹ̀gúsí àti irú tó wà ń bẹ̀ nù. Ṣé ẹ ti rí? Ìtì ń sọ kùtù wọ̀wọ̀. Ìbàràpá. Ìbàràpá ò kéré. Ṣé ẹ ti rí? Tẹ iná ẹ rí. Tá bá sọ pé ọmọ Ìbàràpá mọ́. Ṣé ẹ ti rí? Iyọ̀ ni inú. Iyọ̀ tí wà náà rú. Iyọ̀ kékeré náà mo fi sí. Ṣé ẹ ti rí? Ìtì ń sọ kùtù wọ̀wọ̀. Eléyìí o, àkíyèsí ni o. Ẹ bá ti ń ṣe mọ́rọ̀gbọ̀. Ẹ má lọ jìnnà. Ẹ má lọ lékeke. Ẹ má lọ jàbòsí. Ẹ má tẹ fóònù gbàgbé.
torí kí wọ́n má bàa rú paná. Bẹ́ bá wòran dáadáa àbí ẹ gbàgbé ilẹ̀ ni wọ̀ gbogbo orí paná ni o. Ẹ má lọ ṣeré o, ẹ má tẹ fóònù o, ẹ má jẹ mọ́rọ́gbà o. Bẹ́ bá ṣẹ́jú pẹ́, bẹ́ bá wò ilẹ̀ ní pẹpẹpẹ, má fi mọ́rọ́gbà pèsè. Mo rí pé iyọ̀ ni ò tó, mo tọ́ fi iyọ̀ díẹ̀. Iyọ̀ gbọ́dọ̀ pọ̀ jù nítorí pé iyọ̀ ti wà nínú ọrú. Ẹ̀yin náà ẹ wojú ọbẹ̀ mú yàn, ẹ wo irú, bó ti rò rẹwà ẹ̀gúsí náà bó ṣe dúró re. Ẹ̀yin náà ẹ wò mọ̀. Ìbàràpá 100% yàdì làwọn ọmọ Ìbàràpá. Ṣé ẹ ti rí? Àwọn tọ́jú, wọ́n mọ̀ tọ́jú. Wọ́n bá wọn tí ń ṣẹbẹ̀ gidi. Ṣé ẹ ti rí? Ẹ wo mọ́rọ́gbà bó ṣe dúró re. Ẹ wo o. Eléyìí ṣe tẹnu. Ọmọ Ìbàràpá 100% ni. Ṣé ẹ ti rí? Ẹ̀yin náà ẹ wò. Irú dúró re, ẹ̀gúsí dúró re, gbogbo ẹ̀ ló dúró re. Gbogbo ẹ̀ ṣe rẹ́gírẹ́gí. Pẹ̀kínpẹ̀kí ni. Bẹ́ẹ̀ ni. Pẹ̀kínpẹ̀kí ló ṣe. Kí wá láǹfààní mọ́rọ́gbọ̀ tá fọ́ka tó dùn jẹ, tó dúró re jẹ́. Ṣé ẹ ti rí? Àmàlà ní kókó. Àmàlà ó ṣe kókó. Ṣé ẹ ti rí? Àbùlé gan ni máa ń dá ní mọ́rọ́gbọ̀. Ṣé ẹ ti rí? Àbùlé ló dáa jù ká fi jẹ mọ́rọ́gbọ̀. Tọ̀rán ni. Ẹ wá jẹun o. Ẹ tàdún mẹ́yìn ẹ wá jẹun. Mọ́rọ́gbọ̀ ti délẹ̀ pẹ̀lú omi ata àti omi ọbẹ̀. Èkó tèmi kúkú yí padà. Ọmọ Ìbàràpá náà ni.